ẹ̀yin ni mo fẹ́ kẹ́ fún fọ́nrán yìí lákọ̀ọ́lé tó dá mi lójú pé tí ẹ bá máa fi wo fọ́nrán yìí tán ẹ máa rí ọgbọ́n kan tàbí ìkejì kọ́ nínú fọ́nrán yìí. ṣé mọ̀ pé wọ́n ní tara alẹ́ ẹni bá ń jẹ obì oníkòkòrò táwa ní kò kàn wá rúnrún ẹ̀ kò ní já sùn. òun náà ni ìtàn tí mo fẹ́ sọ lẹ́nu ìtàn bàbá kan ni. bàbá yìí ó jẹ́ àgbàlagbà tó ti dàgbà, ó ní màálù kan, ó ní àgbò kan, ó sì ní adìyẹ kan ni bàbá yẹn sìn jẹ́jẹ́ nínú ilé rẹ̀. bàbá yìí ó wá ní ìṣòro kan. ìṣòro yìí náà ni pé èkúté ajẹlójú ńlé ó máa ń yọ bàbá yìí lẹ́nu ní gbogbo ìgbà. bàbá yìí wá wò pé kí lòun máa ṣe sékúté, ó wá lọ ra tàkúté wípé òun máa pa èkúté yẹn ni kò tiẹ̀ sí àní-àní. ẹ̀rù wá bà èkúté yìí pé ikú dé. èkúté bá tọ màálù lọ pé màálù ẹran ńlá ni ọ́, ó sì gba iyì ó wuyì lóòótọ́, ṣùgbọ́n bàbá yìí ti ra tàkúté. màálù wá wo èkúté báyìí pé kí ló wọ́n ṣe tó ní làákàyè kankan báyìí, ṣé wọ́n máa ń ra tàkúté fún màálù ni? ẹran ńlá lè ní ẹran bàgẹ̀bàgẹ̀. màálù bá jùrù, ó ní irú àwa kọ́ ni tàkúté wà fún. inú eku ìbàjẹ́, eku ìwà tọ àgbò lọ. ó ní àgbò, bàbá máa ti lóun ra tàkúté wálé. àgbò rẹ́rìn-ín, ó wò pé ò tiẹ̀ ní làákàyè kankan. ṣé wọ́n máa ń ra tàkúté fún àgbò ni? wo ṣebí wọ́n lọ yin ajẹlójú ńlé, kò kọ́ mi mo bá wọ̀nràn ẹ lọ. inú èkúté bàjẹ́. èkúté bá tún lọ bá adìẹ pé adìẹ ọ̀rẹ́ mi, tí mo gbé mi àti àjú kónkóló báyìí lọ, bàbá mọ̀ ti ra tàkúté wálé. adìẹ bá rẹ́rìn, ó ní ṣebí wọ́n ló wà nù ilé, ìtàlẹ̀ mímọ́ ń wà á. níjọ́ tí n bá lọ ilé gan, bàbá fúnra ẹ̀ ní ó gbé mi lọ nù ilé, ìyìn sí ní kọjá yìí níbi tó bá gbé mi sí náà ní ń wà, kò kàn mí, wàhálà ayé rẹ nu. inú èkúté wá bàjẹ́. èkúté náà wá kọ̀ pé òun ò ní kọjá yìí òun nínú ilé bàbá. báyìí ni bàbá wa ń rẹjú lágbàlá níjọ́ tá à ń wí. bàbá kọ̀ gbọ́ tí tàkúté ré ni pàkà. inú bàbá dùn pé ọwọ́ bá àwọn eku yìí. bàbá súré tètè, ó bá débi tí tàkúté wà. kò tiẹ̀ wò sẹ́ẹ̀kan kò wò sẹ́ẹ̀méjì. bàbá nawọ́ sí tàkúté pé kó gbé tàkúté. àṣé ejò afàyàfà ni tàkúté mú. ejò yóò wá tí ikú, ó kọ̀ gbé lé bàbá ní fàkà. béjò ṣe ṣán bàbá jẹ rèé o. ó di dìgbàdìgbà náà bá gbé bàbá lọ ibi tí wọ́n ti ṣètọ́jú bàbá. wọ́n ṣe gbé bàbá débẹ̀. ẹ̀yin náà ni káti ẹ̀ tó gbọ́ nǹkan kan kọ́kọ́ lọ mú adìyẹ ẹyọ kan wá tí wọ́n á fi ṣètùtù. báyìí ni wọ́n ṣe lọ mú adìyẹ wá o. wọ́n bá pa adìyẹ, wọ́n fa adìyẹ ṣètùtù. wọ́n wá ní òkè o, ní ìsìn tó ti wá fi adìyẹ ṣètùtù, ó wá kó owó kan tí wọ́n ń san kára bàbá lè yá. gbogbo àwọn ọmọ bàbá òkèèrè náà wà. bàbá ò ní nǹkan kan tó lè ta. bọ́n ṣe mú àgbò rèé, wọ́n bá lọ ta àgbò falápàtà. alápàtà bá pa àgbò, ó kówó ẹ̀ lé wọn lọ́wọ́ láti lọ fi tọ́jú bàbá. kán tó kówó débẹ̀, bàbá ti jásẹ̀. inú wọn bàjẹ́, wọ́n ké sáwọn ọmọ bàbá lókèrè. àwọn ọmọ bàbá dé, wọ́n pé kò sí ṣíṣe kàn sáì ṣe, á ṣòkú bàbá náà ni. ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. báwọn náà tún ṣe mú màálù rèé o. wọ́n bá pa màálù, wọ́n fi màálù ṣòkú bàbá. wọ́n ṣòkú ayé gbọ́ ọ̀run mọ́. nǹkan tó wá ṣe ní láàánú jùlọ ó ní pé èkúté tún jẹ́ nú ẹran màálù. ẹ wá wò, ká wá ní pé màálù tó ṣe ẹran bàgà, ìgbà tèkúté lọ ọba, bàbá wọn ti ra tàkúté, tí màálù ti ṣe kíni tó ti ṣe rọ̀gbọ̀dì lọ́ọ̀dì tàkúté tó ti bá èkúté tàkúté pa. tí ẹ mọ̀ pé tàkúté yẹn ó bàjẹ́, gbogbo wọn sì wà láyé, wọ́n wà láàyè, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀, ó ní kò kàn wọ́n. ìdí rèé tí mo fi sọ pé wọ́n ní bára alẹ́ ẹni bá ń jẹ obì oníkòkòrò, ta ní kò kàn wá. wọ̀nràn rẹ̀ kò ní já sùn lálẹ́. fúnra yín ni mo fẹ́ kẹ́ bá mi fún fọ́nrán yìí, mo fẹ́ kẹ́ bá mi fún lákọ̀ọ́lé
ẹ bá mi kọ àkọlé tó tọ́ sí fọ́nrán yìí, ẹ bá mi kọ sí ìsàlẹ̀ nínú fídíò yìí. Ẹ ṣé púpọ̀. Ẹ wo, kò ní ju báyìí lọ lónìí. Yorùbá pọ́nbélé ni wá lórí ìkànnì. A máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀, ibi tá a dé àti ibi tá a ń lọ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá, kí ìtàn, àṣà àti ìṣe pẹ̀lú èdè Yorùbá má bàa parun la fi dá ìkànnì sílẹ̀. A sì pè ní Àbínibí. Ǹjẹ́ kó tó dìgbà bí? Orúkọ tèmi ni Bùnmi Adétọ́nà. Fídíò mi tí mo sì fẹ́ kẹ́ wò ló ń jáde lójú móhùnmáwòrán yín yẹn. Ẹ wo, mo sì mọ̀ pé ẹ ní regret pẹ̀lú. Ó dàbọ̀.